Israel ń gbógun ti àwọn ọ̀tá wọn pẹ̀lú àwọn nǹkan ìjà olóró bíi missile, jet fighter, rocket, bomb, tank. But àwa tá jẹ́ Áfíríkà, àwa fa àwọn ọ̀tá tiwa, àwa fà lé God of Israel lọ́wọ́. Ṣé kò gbà ká ronú bí? Ìwọ tó gbọ́ mi, jẹ́ kí n tún sọ kó lè gbọ́. Israel fighting their enemy using the sophisticated weapon like bomb, tank, jet fighter, rocket, missile. While we African left our enemy to the God of Israel, I think we have lost the sense of thinking, and we need to rethink. We need to rethink. Am I making sense or not?